Happy birthday to Chief Prince Alhaji Akinade Adenrele. Long life and prosperity. Amin ya Allah. Happy birthday to you, Prince Adenrele. Many happy returns, Baami kẹ́pẹ́ láyé. Happy birthday to you, Prince Adenrele. Many happy returns, Baami kẹ́pẹ́ láyé. Happy birthday to you, Prince Adenrele. Many happy returns, Baami kẹ́pẹ́ láyé. Happy birthday to you, Prince Adenrele. Many happy returns, Baami kẹ́pẹ́ láyé. Òkìkí máa wí fáyé. Bóyá máa wí. Bí yóò bá dáhùn oníròyìn yẹ̀ o. Ìyẹn dájú. Ṣé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o? Wọ́n láì tá láì. Àtẹ̀lé mi lọ sọ́dọ̀ bàbá mi kí gbogbo ìsìn bàbá rere. Ó bàmí tó sọjọ́ ìbílẹ̀ ní ọlọ́run ọba jẹ́ ìṣọ̀pọ̀ láyé. Ẹ ò ní sunkún lórí ọmọ bó ti wù kẹ́pẹ́ láyé tó. Ìgbà onígbàre ọwọ́ yín dànù ò bàmí ẹ̀ ṣá mi. Ẹ ò ní gbé ní àrùkà ọmọ aráyé ò ní fẹ́ fún yín ló jẹ́. Kò nítorí nígbà fisẹ́bílì láì ní mọ́sálásí. Èrù tàbí àmọ́ òkìtú wọn ò ní gbé káyìn máa lé. Àdúrà ló bá dé lọ tẹ̀lé Baami ṣe ń mari so. Ọmọ àwọn ẹni ọlọ́run ti sọ̀rọ̀ dànù àṣẹ ló bá dé. Àdúrà ló bá dé lọ tẹ̀lé Baami ṣe ń mari so. Ọmọ àwọn ẹni ọlọ́run ti sọ̀rọ̀ dànù àṣẹ ló bá dé. Wọ́lá láìláà ìlàlá kí adé ò gbọ́dọ̀ kú o. Wọ́lá láìláà ìlàlá yóò ṣọ̀pọ̀dún láyé. Wọ́lá láìláà ìlàlá kí adé ò gbọ́dọ̀ kú o. Wọ́lá láìláà ìlàlá òjò ṣọ̀pọ̀dún láyé. Ọlọ́run ọba tó tóbi, ọ̀rọ̀ màláíkà tó tóbi, sójíṣẹ́ ńlá tó tóbi. Ọlọ́run wọn lára máa dáadáa, Akinade ò gbọ́dọ̀ kú o. Wọ́lá láìláà ìlàlá kí adé ò gbọ́dọ̀ kú o. Wọ́lá láìláà ìlàlá òjò ṣọ̀pọ̀dún láyé. Okiki Anobi Rasulullah, ọmọ àwọn ẹni Ọlọ́run ọba Kunfayakun. Record.